o je le face anybody awon tolorun soro si wa do level ro won ni lola won gbo oro ni ola alibula ni pe mi lola ibe ni ti lo si wa si lola emi lo pe mo lu di mo o pe awon chairman mo manager yin te jo se 419 ni oni won wa emi lo wa pe o gbo palaba nimbo lay me na shaytan rajim Bismillahi rahmani rahim Inna Allah wa malaikatahu yusalluna ala nabiyyi Ya ayyuhalladhina amanu Sallu alayhi wa sallimu taslima Wa idhi yamkuru bika alladhina kafaru liyusibituka Aw yaktuluka aw yukhrijuka وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ وَاللَّهُ خَيْرُ الْمَاكِرِينَ يَا حَيُّ قَبْلَ كُلِّ حَيٍّ يَا حَيُّ بَعْدَ كُلِّ حَيٍّ يَا حَيُّ الَّذِي لَا يُشْبِهُ حَيٌّ يَا حَيُّ الَّذِي لَا يَحْتَاجُ إِلَى الْحَيِّ يَا حَيُّ الَّذِي لَا يُشَارِكُهُ حَيٌّ يَا حَيُّ الَّذِي لَيْسَ كَمِثْلِهِ حَيٌّ يَا حَيُّ الَّذِي يُحْيِي كُلَّ حَيٍّ يَا حَيُّ الَّذِي يَرْزُقُ كُلَّ حَيٍّ يَا مَنْ لَهُ جَمَالُ الْخَمَالِ يَا مَنْ لَهُ صِفَاتُ الْعُلَى يَا مَنْ لَهُ مَثَلُ الْعَلَى يَا مَنْ لَهُ الْحُكْمُ وَالْقَضَى يَا طَالِبَ الْعِلْمِ وَالْإِسْلَامِ سِرِدَ أُمَّةً فَيْدًا مِنَ الْحَصِلِ رَيَّانُ تَسْتَهِرُ السِّيَارَةُ وَالْمَغْزِ الَّتِي حَمَلَتْ قد بصرني بما لا يدرك البصر أبوك كربي للإسلام تقدمه دوما وبالحق على الأهداء تطير على فاطر بسم الله الرحمن الرحيم آمين. الحمد لله رب العالمين آمين. الرحمن الرحيم آمين. مالك يوم الدين آمين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم آمين. غير المغضوب عليهم ولا الضالين آمين. آمين يا الله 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 بسم الله الرحمن الرحيم الاكو اجا غوغو ويبه بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الرحمن الرحيم الرحمن الرحيم مالك يوم الدين مالك يوم الدين
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم اللهم بارك على نبي محمد صلى الله عليه وسلم baba se pe nlorin ni awo ti ho yan kan sallallahu alaihi wasallam olohun ba wa ge anab muhammad sallallahu alaihi wasallam awon yawo e sallallahu alaihi wasallam awon me awon sahaba re gugu awon al muhajiruna wa ansar olohun ba wa ke won pa ko anab muhammad amina Ọlọrun wọlé abẹ́ bá wa kí ọba wa lájí àgbà wọn tó bí wọn àlùfá wọn tó bí wọn. Amínà. Ọlọrun wọlé abẹ́ bá wa kí ọba wa lágége àwọn tó bí wọn àlùfá wọn tó bí àlùfá wọn. Amínà. Ọlọrun wọlé abẹ́ bá wa kí ọgbà àwọn ẹni ọlọ́run tí wọ́n ti lọ èdọ́dọ̀ olùkọ́ àgbà ní wo. Amínà. Àtàwọn tó bí olùkọ́ àgbà ní wo àtàfà olùkọ́ àgbà. Ọlọrun wa kí gbogbo wọn. Baba ke afa oni wa si agbaye baba ke baba won baba ke ya won baba ke awon to se gogo won le amina bismillah kul huwa allah bismillahir rahmanir rahim kul huwa allah ahad allah as-samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad amin oro wa opo insha allah awa fa barakeke gba nla allah aba keke la wa fi gba nla baba ti pe ti kewu ni awon to mo panagada kewu nbe ni allah a to mo palaba kewu nbe ni awon to mo pamuragaji kewu nbe ni awon to le keru wa yi ko mo kewu won nbe ni ama kewu yo sale bi o ti san wa gbogbo ẹni yóò tó bá lóun ó fojú egbò lọ ilẹ̀ ẹlẹ̀ yóò sì parẹ́ ẹnì kéèyé sì bá ìgbín ẹnì kéèyé fẹ́ ẹ lè pé gbin òkun torí ikọ́ jẹ yẹ̀pẹ̀ oúnjẹ wo lẹni ọmọ jẹ kò sólù ẹ tó lè pé gbin òkun torí ikọ́ jẹ yẹ̀pẹ̀ ọlọ́run ìdálù ẹ àwa ni ìgbín kò ìsólù ẹ tó lè pé èsì àkàlàmọ́gbò èsì ọ́ òkú lọ ń jẹ pẹlú ọrọ bá rọra àkàlàgbọ jẹ pọ mọ òkú ti ń jẹ allah àwa ni èyí ò sì lè gbé igun èése ẹbọ lọ ń jẹ yìí pẹbọ tí yóò ha ọlọrun igun òkè bẹẹ ni wọn jẹ ọgbọ mẹbọ eré ìwọ tó fi pa sí dáadáa ni mo kí bàbá wa kábíyèsí ọba dáadáa àwọn ọba ọlọrun sóre kan fún yín allah kódà bẹẹ ti jókòó ni nítorí ẹ jókòó bẹẹ ni pé ẹ jókòó láàrin àwọn àáfàá ọlọrun ni ẹ bàbàrọ ọba ni òun nìkan láàrin síà ẹ wà fìbì kan lẹ fún bí ẹsẹ bíi mẹta kò ní sẹnìkan bẹ lọtọ ẹsẹ bíi mẹta ló sì kò ní sẹnìkan bẹ kọ gbatẹgùn ọlọrun torí ikọ bá ni kíní ìjọba zilulọ ìfìlà ardi ńlá wọn bá wọn è ṣe lásán wọn ọjọ bí èmi wọn ò sì jọ rú wọn náà ọba ni wọn aláṣẹ ni wọn àmọ tòun ti bẹẹ ẹrọ bá wa wọn sì jókòó láàrin ẹyìn àwọn fa ooru sì mú ọba náà tòun tọ ba tí wọn jẹ wọn wá wà pé tọ èmi náà wá ìbẹ láàrin ọmọ ìyá mi ni bàbá wọ bá o kì í yín lẹ́ẹ̀kan sí ọba tó dá nǹkan mọ bẹ́ẹ̀ ti ń fara yí àwọn àáfà àwọn ẹ̀rí bẹ́ẹ̀ mi yóò ti gùn ẹ̀mi yóò gùn púpọ̀ wọ́n mọ̀ sàṣì yín kò ní rìn amínà ṣé tẹ́lẹ̀tẹ́lẹ̀ oṣó ti ń bẹ nínú ìlú ẹ̀yin náà lọ́ba rẹ̀ àjẹ́ yòówù tí ń bẹ ní ẹ̀yìn náà lọ́ba wọn lẹ́ẹ̀fí ní ìyálóde ìyálóde tẹ́ ẹ bá bá ń paláṣì ọba àjẹ́ ni àwọn ni wọn ò jí ẹ rọ́ba pa
adape ni ya lo de ni kan aje ni ya gbogbo eni ba ba ngbe ngba na ya lo de dasi won yo ti elenu aje iwo na dasi Allah baba re ri pe afa ri wa tan awon ya lo de la je ti won mo ki baba wo ba gbo olohun ni da mu inu wa dun ta ba aba iloro alaja sakina alaja sakina iwo ni ngbe ni bi lorin ni ngbe ni bi wo ni elema o le wa lodo mi lati aro fa o si le ku olago mefa role eyin le nini wo ama wa tun wa fe ni ju yin lo iyun lo sokun fa te fi riru wa yin tore o le ma bere mi ojoko si nbo jere eleran tan kini Buhari tun wa wa alai gbadun ko sin tele ma beere e se kilo si je waye be ale lomi o kewu awon olohun ni ke ni won gboro da o ma da ma wa wa die ni ta ni won da ma ki olohun be se n wa die ki ni mi olohun o tun ma wa fi naran kandu ti e yo tun ma mo le si a ti velo mi ani iwo gba baba lo si se on si abuku okan o te su ba la ni ofa baba lo se wa si won se pele o a ti velo mi ko yan kewu ni o gboro ranju mo jalabi o ba lo se jalabi o de won toni won gbe ito mo wo wa bo o pe ri eyan lo fe a si se gbogbo e velo mi ma ko yan ngeu ma se wa si ma be eyan be lo nko ma gba awon to lo ba se ru won ni for specialize won ni gbeyan afata banjo ko akin pupo pataki julo awon baba wa awon wali yi olohun yin e wo gan alaja sakina o wa ye te olohun gbadura re wa du gbogbo awon baba won yin omi benu won ni nisin ngbawe e wa baba won baba ni e ma so to oluko agba nisin inu awon ti o ja gbadun to oluko agba la awon baba yi wa won so die fun wa ko to dake emi re o le so kankan ni ko oluko agba ta yo pe a ri won we lawa ni baba e si jeje ku je baba e le ti wo winu awon jinle history nipa oluko agba ni wo awon ti o so ni awon ma kewu direct oluko agba ni direct mo ki awon baba gbo e si ri be ba si wo won e ri pe mo yin saba lo gogo ogun osi teyin lo won an lo pc agbo nkan e gbo ti ri mo si ri na ko si tin lo glass n ti mo kokko wo ni mo ko ari ti te lo glass bi temi yin nu won ko si mo si ri na kedere awon ni abe ri nkan ba ah oluko agba si senu aye fa gbogbo wa yi bismillah ke kulu allah ka fulu ko agba olodum sa mu lo ba bismillah rahman rahim kul huwa allah ahad allah as-samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad amin imani law kana lil ilmi itakureda law kana lil ilmi min dun tuqa sharafu daroleyan fa o sinu aye ri la kana abdul khalqillah iblis eyin afa ta lohun fe ko yan yin kere eyin afa ko yan yin kere eyin afa eyin baba ta nwo won yin oko yan olohun kere sa afa ni temi re awon ibenu le won weni kan ki olohun ni won wa ki n to gbe won de ni pa nlo bi to olohun emi re bi to olohun nikan ka nlo awa tun lo bomi iwo na mara re bal insanu ala nafsi ibasira wo na mara re won ton je won ton na ale lo mi o mo ya yan tin benu li enu awo odu afa ati sin o si lo wa tesu ba panko e korun wo emi mi ohun wo se iwo tun wo wo po mo se law kana lil ilmi min dun tuqa sharafu agbara olohun awa wo olohun baba wo olohun afokunrin baba wo olohun abobirin eyin agbalagba baba wo olohun yo si free na re sodo christian baba wo olohun yo si free na re sodo elebo allah yo si ma ri na yo si ma ri be beni eyin te ti kewu tan te we la wa ni to mo irobu kankan se nnu gogo tan se irobu tan iwo na si gba saada mo je gogo le tan je o ton gba saada we lukmanu in lo wa kan ni se eyin yare bode ona agba tan wa li kin ba kan ya si lorun wa lo kini kan mo ri ye kesin nge jan man da la in gba saada e ri yo da ki lo mo la kana lil ilmi min dun tuqa sharafu
jẹnua yeri kilo na aso to wo owo wo lo fi raso na ona wo lo gba wa so mo nu o ko bi ra re le gbe so mo a baba won yin maka gani ana joko ta nwo won yi iwo lo wo so nla nu won nisin won si rodo olohun de saaju a won rodo olohun saaju a wata wo so nla e won ti joko won esin olohun han lara won isi olohun han lara won oro olohun han lara won ko sin ti o si lara won emi na wa emi na tele won ki lo je n tele won mo kili anu aye gugbo ele ka to ke buhari se jalabi hun ogberan o si allah ti wo aye mi wa insha allah mo emi ran nu ogba ipa fun mi ni aye be ko na eyan mo emi mo si ra ele ka ko bu mi mo lo ra to po ni mo da nu ogba mo kili a temi ni pe so pe mi wa nbi awa yin nisin ego ni emi o je haramu emi o ba yin je haramu mo clear o je le face anybody awon ta lawon soro si wa nu record odo won ni lola won gbo oro ni ola alibula ni pe mi lola ibe ni ti lo si wa si lola emi lo pe mo ludi mo o pe awon ti amon run manager yin te jo se 419 ni o ni won wa emi lo wa pe o gbo palaba nbo لو كان للعلم من دون التقى شرفا لكان افضل خلق الله ابليس اي افا اي بابا تجوكو يي بابا يوو يين كو نو اورو اورو سي دارو اي افا تجوكو يي بابا يوو يين كو نو ايي ايو سي تان ẹyin lókùtọ́ lọ́hún wò máyé la ẹyin lẹ́kẹ́wù torí tọ́lọ́hún gbogbo tí a ké ní hàn rárá yìí ẹ wo gbogbo àwọn bàbá bẹ́ẹ̀ bá ti ẹ̀rí gbogbo ẹ wo àwọn mẹ́rẹ̀ ẹ̀rí táwọn wò lọ́dọ̀ wa yìí wọ́n sì yájú lẹ̀ kedere wọ́n sì ń rí nǹkan àní mo itú fi gòsójú yìí mo fẹ́ wo bí tálájà ṣe kí n lẹ́ jòkó àgbà mo tún ká imú ti láì gbé tòun ti gbò yín ná ẹ wá àwòjọ táwọn bàbá yìí ti wá ń bá ayé bọ̀ àṣẹ kéwú tiyàn kọ́ mo gbọ́ dárúgbà wá ẹ mo lè ṣe mo kí àrúdù mo lè kọrin kílẹ̀ ogún ẹ ní kíni àtọkọta lẹ́dà ibà rí wọn mọ́lẹ̀lẹ́ náà ni alá ẹ̀ngbà náà ńgbà tí mo kúrò nígbà yẹn mo kúrò nígbà tí mo kúrò ní cairo ẹ mo wá lọ ọdún mẹ́rin ńbẹ mo tún wá lọ ṣe master ẹni bengansi alẹ́ lomi ọmọ yẹ ayé ti ń bẹ nulẹ̀ ẹnu àwọn ọdún àfa àti ìsìn ó sì lọ wá tẹ̀sùn bá pàǹkò ẹ̀ Lọ́kànà lílọ́ọ̀mì mi ń dún ní tukọ̀ ṣàràfọ́. Agbára ọlọ́hun, àwọn àwọ̀ ọlọ́hun, bàbá àwọ̀ ọlọ́hun, àfọkùnrin, bàbá àwọ̀ ọlọ́hun, abóbìnrin. Ẹ̀yin àgbàlagbà, bàbá àwọ̀ ọlọ́hun yóò sì fi rìnnà rẹ̀ sọ́dọ̀ kírísítẹ́nì. Bàbá àwọ̀ ọlọ́hun yóò sì fi rìnnà rẹ̀ sọ́dọ̀ ẹlẹ́bọ. Yóò sì máa rìnnà, yóò sì máa rí bẹ́ ẹyin tẹ ti kéwú tán tẹ ẹwé láwà nítorí ọmọ ìrọ́bù kankan ṣe nínú gbogbo nǹkan ṣe ìrọ́bù tán ìwọ náà sì gba sàádà wájà gbogbo lẹyìn sẹńjọ tó ń gba sàádà ẹgbẹ lukmanu ńlọwọ kan ní sí ẹyẹyẹ rẹ bóde ọ̀nà àgbà tán wá wálé kí n bà kan yá sí i lọ́rùn wá lọ́kìnní kan mọ́ rí yé kẹ́sì ẹ̀kẹ́ sáyẹ́mẹ́nu láyéláyé ń gba sàádà lẹ́yìn ní ọ̀dà kí lọ mọ̀. Lọ́kànà lílọ́ ìlmì mi ń dún ní tukọ̀ ṣàràfọ́. Ẹyẹwọ́ rẹ̀ wo kí lọ ń jẹnu ayé rí kí lọ ń ná aṣọ tó wọ̀ owó wo ló fi ra aṣọ náà ọ̀nà wo lọ́gbà wá sọ ọmọ nù ọkọ̀ bí ra rẹ lè gbé sọ ọmọ àwọn bàbá wọn yìí mọ́ kanga ni àná jòkó tá wọn yìí ìwọ lọwọ sọ ńlá nu wọn nísìn wọn sì rọdọ ọlọrun de ṣáájú à wọn rọdọ ọlọrun ṣáájú àwọta àwọ sọ ńlá ẹgbọn ti jókòó wọn ẹsìn ọlọrun hàn lára wọn isi ọlọrun hàn lára wọn ọrọ ọlọrun hàn lára wọn kò sin tí ò sí lára wọn èmi náà tẹ̀lé wọn kí lọ́jẹ́ ń tẹ̀lé wọn mo kílẹ̀ anu ayé gbogbo ẹnì kan tó ní kébù àríṣẹ́ jálàbí hun ọgbẹ̀rán ò sí ọtí wọ ayé mi wá ẹmẹ́ran nu ọgbà ipá fún mi ni àyè bẹ́ẹ̀ kọ́ lẹ́yìn ọmọ èmi mo sì ra ẹnì kan kó bùn mi mo lọ ra tó pọ̀ ni mo dà nu ọgbà mo kílẹ̀ à tèmi ni pé so pè mí wá níbi àwa yìí nísìn ego ni èmi ò jẹ haramu èmi ò bá yín jẹ haramu mo kílẹ̀ à ọjà lè face anybody àwọn tá láwọn sọ̀rọ̀ sí wa ló lẹ́kọ̀ọ́ ọ̀dọ́ wọn ni lọ́la wọn gbọ́ ọ̀rọ̀ ní ọ̀la àlùfáà ní pèmí lọ́la ibẹ̀ ní tí lọ́ọ́ sí wá sí lọ́la.
emi lo pe mo ludi mo ni o pe awon ti a mo run manager yin te jonse 419 ni o ni won wa emi lo wa pe ogbo palaba nbo law kana lil ilmi min duni tuqa sharafu fa eyin baba te joko yi baba yo owo yin ko nu oro oro o si daru eyin afa te joko yi baba yo owo yin ko nu aye o si yo si tan eyin lokun tolohun wo mayila eyin le kewu tori tolohun gbogbo te ke ni harara yin e wo gugu baba be ba ti e ri gbogbo e wo awon mere ni tan wo lodo wa yi won si yaju le kedere won si ri nkan ani mo itu figo soju yi mo fe wo bi tara ja se kinle joko agba mo to ka imu ti aye tohun ti go yina e wa wo jo tan baba yi ti wa n ba aye bo ase kewu ti an ko mo gbo daru wa e mo le se mo ke arudu mo le korin kile ogun eh ni kini a to ko ta leda e ba ri won mo lele na ni ngba na ngba ti mo ko ni ba ye mo ko mo ngba ti mo ko ni Cairo mo wa lo odun merin nbe mo tun wa lo se master ni Benghazi oba kun Benghazi ko bo si Singapore ani beru Olohun darara re bi ta awon baba to joko yi ko si lara re ko si lara mi la kana lil ilmi ani beru Olohun ma min duni tuqa sharafu eyin wo bi won ba bi yin pe kini daye ruri eleyan meji al ulama wal umara awon meji dan daye ruri awon meji yoku to kun wa awon sese waye wa ni a ati b la kana lil ilmi meji na ni daye ru awon meji to kun leyin deni awon la fowo fa awon eleyin awon meji tin daye ru al umara wal ulama awon alase aye won daye ru awon afa sawo oke to nkan o si le sise won na wa da afa wa jurun bo le bi temi a lo wa ko ida tu ba kadari bi mefa kan o to si ni ole lo mo te su ba kan panko bora nsi ni kan gba won mu lo ko la bi kaula lo lohun lo ni won na ko yi won na wa le nu le run tu ra re ran ya mo bi won ti ri a lo hun wo se a wa da niyan si bi gbogbe lo mo gbo la demo mo eni ku dada eni sun re a so wo le wa ni mo kan tawa mo kan wa ni la ha e be rin ni ajo tawun ni be ni an lo ku tonu lo ra so ni e we ni ori na e wo ta nje nu aye allah e wo ta won yen fi kewu dalara baba wala gege ali mari uhumu olon ba ke abala gege mo ke wu dara saye dada inu ara won la wa baba wala ji agba fadilatu sheik kamaluddin habibullah al-arif billahi al-adabi mo fi kewu dara saye inu ti kamaluddin fi kewu dalara inu ni buhari musa wa sha Allah atawon kan table agba rahimahullah oni wazi agba ye oluko agba e wo tun fi ke dalara nu aye inu ta won oluko agba fi ke dalara laye inu won nbi na wa Allah ari won la ke wu fi wuyan ke je won ri won je ke wuyan ke bayi oda ke tan be lara re ko se nti o bo wo pe ni ko ju wo lo laye o ma ju yan lo ni ba baba ta ke wu lara won nga joko leyi ima olohun han lara won ko han lara wa ti sin ese ti o je han iberu olohun ti n be lara baba yi o si lara ti wa gbogbo bi owo ba le gba wa ko wa ni ti wa nisin gbogbo awa ta ki wu nisin aye nisin la de la wa ara won afa ti won la won ka kosi nbo la afa ti ni ka kosi lawa ni ni won ya sinu poster ti won gbe bo lowo yi are nikan ja sinu muslimi muslimi lo si ni lawa ni afa kan wa so ran pa lawa ni e wa n ko e pa e wa ujo muslimi mo ni ru ata nba liwe lawa ni won ni kile eleyi gbogbo aye lowo won ni waya na ni lawa ni ewa afa are nikan gbe afa kan wa se wa si ni ma n soro npa lawa ni a n da ogun oju e n pera yin a pa ni ma ni e so fun won egbanu won pa won epa wo e ti ri nkan kan aye ta jo wayi are keyan o ma ri mi se ni nkan mo koko fi bi ogun odun sa emi omo musa ilu ti kini n wa mo si ti wa ilorin ni kini mu afa wa wọ́n síjúre wò wá ni àádìẹ tó kunu wọn tí ò síjúre wò wá lọ́nà lọ́mọ lò wọ́n pọ̀ mọ́ gbà
gbogbo ẹni bá ti gbà fún ọlọ́run lára àwọn àfa ọlọ́run ó sì dúró tì ọlọ́run níjọ mo ti lọ́ọ̀dọ̀ olùkọ́ àgbà tí wọ́n ti dáwọ́lé lérí báyìí mo ní ó ti wá tán ọ̀rọ̀ ti bù ṣe fún gbogbo èyí tí ń rú bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ olùkọ́ àgbà dáwọ́ tẹ̀lé mi lérí báyìí wọn mọ tí wọ́n ń ké mo ló ti parí olùkọ́ àgbà pẹ̀lú kéèyàn mọ practice ọ̀rọ̀ ọlọ́run wọ́n sì kókó kì í sí iwájú a sì mú tán ǹjẹ́ ká túmọ̀ à á fẹ́ náwó mú randi tí wọ́n ní ìsáfù nù eyín ẹ̀kọ́ kan tí kálukú ti mú wọlé ẹ wà báyìí wọ́n já mọ́ ẹlẹ́kejì mo ní ẹ wo bàbá bàbá yìí tó practice kì í ní fáwọn àfáà náà nígbà wọn kókó kì í kalẹ̀ a sì mú gbogbo wa mọ ẹ̀kọ́ kan tán ǹjẹ́ èmi náà bọ́kọ fẹ́ náwó ẹlẹ́ wọ́n ní ìsáfù nù iná pali ẹ̀kọ́ kan tí kálukú ti mú wọlé ẹ wo bàbá yìí bàbá yìí tó practice ọ̀rọ̀ ọlọ́run fáwọn náà nùfà èmi náà ti a gbọ́n bá ti kókó kì í kalẹ̀ ń mọ̀ wọ́ àwọn àlejò ni ẹ wá ti mọ̀ bàbá tó wọ́n bá mi ní ẹyọ kan náà ni ẹ mú lọ́mú yòókù nílé ẹ. lọ́ọ̀kọ́ nàlílẹ́rìnmì. ẹyin ìwọ bàbá ṣe pé kéèyàn ò kéwu. mi ń dún ní tukọ́ ṣara fún ọ. gbogbo ẹ̀yin aláwọ̀ ọdùwà à ń bọ̀ lọ́dọ̀ yín. àní lọ́ọ̀kọ́ nàlílẹ́rìnmì bàbá ṣe pé kéwu. mi ń dún ní tukọ́ ṣara fún ọ. ẹ̀yin ọmọ ìyá wa níwò mi ń dún ní tukọ́ ṣara fún. káyọ̀ bẹ̀rù ọlọ́run kò nú ẹ̀ ṣára fún lèyàn fi ga láyé ni. lọ́kànnà tọ́lá kọ́líkì láì ibílí sọ. ààrẹ ni bàbá wí. lọ́kànnà tọ́lá kọ́líkì láì ibílí sọ. ìdàgúrò ìfẹ́ yẹn bá bẹ ní ìwò wà láyé yẹn bẹ lọ rí. àti lọ́kànnà tọ́lá kọ́líkì láì ibílí sọ. lọ́kànnà tọ́lá kọ́líkì láì ibílí sọ. bàbá ọlọ́mọ wo bá ń kéwu kọjọ alójú. bẹẹni. àmọ bàbá rọmọ wo bàbá béèrè kéwu tí ọba máa kéwu. a tún wọlé lẹ́kẹ̀jì pé èé ṣe ìwé ògbóòrùn olùkọ́ àgbà nù ayé ni. alá. ó ṣe déédéé kéèyàn wá lọ́rí kẹ́ẹ́ pé ó kéwu kọ́ máa rí kéwu kéwu. àwọn yóò jìyàn gbélé yéésọ kéé sọmọ lọ́rí. bọ́dá wa kan mẹkáníìkì ni olóhùn dé mọ́kà olóhùn lórí kò wọ́n kéwu. wọ́n ní ìlọrin kan ti ń bẹnu wa náà ni àfa wa náà ni wọn ẹ ṣáájú ọlọrun ní ee lòun bá ṣáájú ọlọrun níwọ ọlọrun àníyàn àkọkọ òun ọmọ àmọ wọ ọlọrun afẹ káyìlá ó ní gbòòrì tó ń bá gírí bí wọn ó tún tì ń wájú òun wá ní àlùhàlà ọjà wọn gbọ báyà yín ẹgbẹrún dúró wọn nígbà wọn gbẹrún dúró ló ṣẹṣẹ wá wọlé lórí ọlọrun ọmọ ìjọ dá fún àwọn àbátánmọ ní akéwù lọ kéwu ìwà ọmọ ìyá mi bàbá fẹ́ mọ ọlọ́run lọ kéwu bàbá wọ ọba inú mi dùn bẹ́ẹ̀ tí ń wò mí ni nǹkan mẹ́ta ń bẹ lára yín ọlọ́run ní nǹkan mẹ́ta bẹ́ẹ̀ bá ń wò wọ́n sì mọ kọ́ládá fún yín ẹ̀yin ọmọ ìyá wa ní ìwò tẹ̀ wá pàdé wa nǹkan mẹ́ta bẹ́ẹ̀ ń bá ń wò. anazoro ilẹ̀ la amiri. bọ́ọ̀ bá ń wọ bàálù ọlọ́run ní kọ́ ọmọ wọ bàálù bá ẹgbẹ́ eninu ọba la ń wòye. anazoro ilẹ̀ kuraani. ẹni tí ọmọ kuraani ike bóyá wọn gbélé lọwọ òun náà wọn wò pé ọrọ ọlọrun sì ní wọn sì lọrọ ọrọ ẹnìkan kọ ọrọ ọlọrun ni wọn sì wò ń yẹ kọmọ gángan kéba ọlọrun ni ẹyin malaika ẹ máa kọ ládàá pínkè. wọn nazoro. ilẹ̀ bẹ́ẹ̀ ti lọ ilẹ̀ harami. ẹlẹ́kẹta ló bá wọ ba ẹni tó dé maka kọ́mọ́ntàwí ni wọn wọlé ọlọ́run ọlọ́run o ilé ọlọ́run tí wọ́n wí ni ọlọ́run kò mọ tí yẹn wí ní sàwọn gbé erigun mẹ́rin ló tiẹ̀ ní ẹ̀yin malaika ẹ̀ máa kọ́ ládàá fún. bẹ́ẹ̀dì láti kí ọ̀hún làwọn ọmọ èkó dé àwọn ọmọ tí ọ̀dá nǹkan kan mọ̀ tí wọ́n lu tí wọ́n fi yarí ní adébẹ̀ ni n gbọ́ sí ìjọ wọn sọ̀wọ́n kalẹ̀ ó ní ẹbí mi gbogbo ṣe black ẹ wo wèrè ṣó black wọn ní awí tàbá débẹ̀ ọ̀npọ̀ ọmọ kìíní ọmọ gbá ọmọ àwo àlẹ́mì ọlọ́run mo lè pe ọmọ kọ ọmọ nnú kọ ọmọ lẹ́yìn àní kọ ọmọ ọbọ̀ kílì ọmọ ọrọ̀ èmi ọlọ́run ní sàn yẹn ní ẹ̀ńdọ́sì ẹ̀ mọ̀ ẹ̀ńdọ́sì ẹ̀ sí tiẹ̀ mọ̀ ẹ̀ńdọ́sì ẹ̀ sí tiẹ̀ nítorí ọmọ jùlọ àbí kíni àlẹ́mì ọlọ́run ní ń pín nǹkan èmi tí ń pín
emi ti mo fo ni lele ti mo je olowo alejo si rent inu ile won si wa pa ki oko bi mefa se na alejo baba wa oba ask me you sadiq agbolu aje e fo kan bokan olohun ni fi kankan si inu mi dubeye ti wo mi wugo awa ta wa jo kewu oro kewu ti nso lo mo yado oba ni tori baba ti wo mi o ye ki nso lo to ba na inu obo odun imakola nidi enu won to ba ke fi beru olohun lo namallahu hayatak iberu olohun oro aba imo baba iberu olohun ti won lo lati jona do ni ewo bo ti se wa onarebu woni fun baba yi lowo nisin ewo yonarebu ti fun awa lowo laye ni commissioner olorun ti baba yi nu moto nisin ewo ye moto ton fa wa governor fun wa a toro ba yin wo ke wa si mi oro ile na ni be ni won ka ma wo ni pe ngba ta wa fun gba mi leyi sa won ni fe leyi e ma fe pa won ani ogba pe tolorun ba se nlo se law kana lil ilmi baba se pe keyan oni mima mi duni tuka ko ma si beru olorun nnu e sharafu ni ba fi galaye ni la kana afdal khalqillah iblis el ti o ba gaju laye setan ni setan ke ugbo allah olorun mo yen tin ke waju setan olorun mo yo mo ke uti setan ni amado won ti be awo olorun oba tare eje awa na wa support ya ba ti eje allah tori ngba ta pe ko teriba lohun oni teriba e si o to oni teriba fe n toju oro e si o baba lowo le lowo emi olohun mo le mo ko bo ti na mo si ko elomi bi o ti na ilu wo ta wo lo ni olohun sa si wala le jore amen bi wo ti da to olohun jo tun ma da ju be lo amen ola pe lu awon afani wo allahumma amen o ki gba awon afale kan si bo gba wa ta jodo afa e ja fi be ro olohun kun kan wa o mo ki baba wa bale kan si in lodo awon loye wa ama alaja sakina awon yen wo pe obin ni o baba video owe ko wo lorun awon e tori olohun ma owo yen baun tori oja ti won ta ni yẹn ba si record mi ti ọba gba ti ọba garanto mi to fi sise jade la ilaha illallah yo pe n panti tori n ta n jẹ kọla n ta ke sowe to n gari gbọdọ pa o n gari nikan kọ aba ti han tuntun ni n ta n jẹ kọla n ta eyi ta ba mu anu han tun sọ danu ni alaja sakina bi wọn ba n beere lọwọ yẹn pe agbara ọlọrun da inu awọn ta nawọ si alaja sakina yi wa nu ẹ. Allah agbara olohun da agbara olohun e wo be ti dake wem e se eyi wo agbara olohun kan ni ila laja sakina e ma wo olohun onijo to n fe loko ohun wa be loju orun oju orun na won ti so in ti o sele pelu en to won fe fun la ilaha illallah oni gbo si doju aye bo si ri nanu ẹnì kan òfin fún ọkọ òun ojú oorun ni wọn ti gbé wá pé ẹni tó fẹ bí ó ti rí ni kọ́ra ẹni tí ó ṣẹlẹ̀ ni yóò tu aago lọ́wọ́ ẹ yóò sì fún ọ ẹni tó fẹ́ nu ó ní gbogbo sì dojú ayé lòótọ́ ó sì pàdé ọ̀rẹ́ mi tó yẹ sí kútọ́ ní ọlọ́run fi jòkó tiẹ̀ sí wọ́n wá pàdé ara wọn tó wọn ni ajiya allah akbar ẹ ṣàdúrà fún wa wọn sì láàkí bíi ti wò yín àmọ́ ìyẹn ní tí mo lè fún yín la ilaha ó sì tu aago ọwọ́ ẹ ó sì fọ́ alájà ààrẹ ni gbọ́lọ́hún tóbi. Allahu akbar. Ẹ máa wo inú àwọn ará ọlọ́run nù ni. Bọ́ bá ń béèrè pé agbára ọlọ́run ìjọ mà bọ́ọ̀bá tí ẹ wàá mọ gbogbo ẹ̀. Wọ́n wà náwó sálájà sàkínà kí inú agbára ọlọ́run kan nínú ìwòye. Bó ti wù kí nǹkan le tó wọ́n ní báwọn bá dé bẹ́ẹ̀ a sì bí yá. Mélòó ló bí yá lọ́dọ̀ tiẹ̀? Bèrè tó bí yálọ̀dọ̀ tiẹ̀ kárí. Agbára ọlọ́run ọmọọmọ kéwú ẹni ọba wù ní ibùn. Agbára ọlọ́run kọ̀ mọ́mọ́ olè sàdúà ẹni ọba wù ọlọ́run ní ibùn. Sàdúà rẹ̀ lọ́lọ́run àgbà ni. Fàyọ̀mùsìkúhà ìdá máa ń ṣa àárọ̀ bí. Fàyọ̀rùsìlúà ìdá nàfẹ́sà lẹ́kàdá ù. Fàyọ̀mùsìkúhà ìdá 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 fayọ̀ musiku haa
إذا ما شاء ربي او سي كيتو مي نبارا تا سي نبو يي فيرسلوا إنسان فاز القدر ما وري ان بو بي اباسي يو غي اولو انديا وان فا اورا ارا ريكو فيرزقها إذا ما شاء ربي ايا فا ايو با ايو با فا تي وي اولون بانكي اوني واسي اغباي اوني فا يو موسيكو ها اذا ما شاء ربي ادو اري تو سي ماجي اوجو لوجو رارا ان كان سادو اجو تي لو فا يو موسيكو ها اذا ما شاء ربي اذا كولي تبا وو اولون ادو اتو سي اولون واسي ني مو غبو ọlọrun ani mo gbọ ọlọrun ko se be fa nabi sallallahu alaihi wasallam eyan bi ma meje loju ara re o si si mefa ba ba re ntile